mẹ́ta ẹ kú ọjọ́ gbọọrọ ẹ mọ̀ wò pé ọkùnrin yìí nì bẹ́ẹ̀ ni à ń ṣe díẹ̀díẹ̀ náà ni kí gbọ́ngbọ́n bá lè kàn sí torí pé àwọn tí mò ń mú wá fún yín àwọn nǹkan tí mo ti ṣèwádìí nítorí èèyàn tí ó bá sì sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ní ìsìn àfi kó ṣèwádìí kó máa sọ ntara yóò máa tàbùkù rẹ̀. Mo lèmi náà lọ̀rẹ́ yín, àyò yín, olólùfẹ́ yín, ọmọ yín, ọkọ yín, èmi ìṣàlẹ̀ yín o. Alóńlé ọmọ Hasan ní orúkọ tèmi, ọmọ onílọrin Àfọ̀njá, ẹnu dùn ju ìyọ̀, ìlú tóbi tó ìkòṣẹ́gun lọ́rin. Ẹṣin léegun tiwa ọkọ lóró bẹ̀, ẹwọ́ ẹdín délé bàbá mi, mo lèmi náà lówó ńlé ọmọ Hasan, ọmọ ìyàwó méjì mẹ́jọ, ọmọ àgbẹ̀dẹ ṣoṣo lọ́nà tìrì. Ìrè níbọ̀ lọ́nà tó mọ́kọ́ fún mi, wá tó bá mọ́kọ́ fún mi, ìrìn tuntun, ẹwẹ́ mọ́jà lọ bẹ̀rẹ̀ tó pọ̀. Orí ta fẹ́ sọ láàárọ̀ yìí, ó pọ̀, ó kẹnu ọ̀gá. Òun náà ni òwe Yorùbá tí ń jà ràn-ìràn tí gbogbo èèyàn á máa sọ káàkiri tó fi á di pé gan àwa tá a jó onílùú gáàmà ò pé kí ló dé tó wèé fi wá jówe tiwa. Òun náà ni tí àwọn Yorùbá máa sọ pé Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú, Haúsá ló pa Haúsá. Mo ti wá ń rò láti jọ́ bíi mélòó kan pé àwọn wo gan ni Gàmbàrí, àwọn wo gan Fúlàní, àwọn wo gan la Haúsá, bó lòwe yìí ṣe jọmọ́ tiwa. Ó wá làwọn Yorùbá gan ṣe wá rí pé òwe yìí ó jọmọ́ òwe àwọn èèyàn tiwa tá a jẹ́ Ìlọrin tíátíá. Wá ní ẹjẹ́ ìṣèwádìí. Ìwádìí tí mo wá ṣe òun ló mú adé yàrá àgbóhùn sílẹ̀ Alóńlé ọmọ Hasan. Ká gbọ́n tó ní fún wa, ká mọ àwọn ẹ̀yà tí ń jẹ́ Gàmbàrí, ká mọ àwọn ẹ̀yà tí ń jẹ́ Fúlàní, ká mọ àwọn ẹ̀yà tí ń jẹ́ Haúsá àti ìbáṣepọ̀ tí ń bẹ láàrin Yorùbá àti àwọn ẹ̀yà yìí tó fi wá di pé wọ́n fi ń lo òwe wọn láyé òde òní. Ẹ tẹ̀lé mi ká lọ. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú, Haúsá ló pa Haúsá. Bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́ gangan, kí ló fa ìdí òwe yìí? Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lórí ìkànnì yìí, àwọn ìtàn dòwe àbí ọ̀rọ̀ tó dòwe òun la máa ń gbé yẹ̀wò lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí àwọn èyí tá a ti sọ sẹ́yìn nípa gbajúgbajà bàbá Alájọ tí gbogbo èèyàn mọ̀ sí Alájọ Ṣómólú. Ẹ̀rí táwọn èèyàn mọ̀ ní orí mi pé bí Alájọ Ṣómólú tó ta mọ́tò tó fowó rẹ̀ ra kẹ̀kẹ́. A tún máa gbọ́ nínú òwe Yorùbá tí wọ́n máa ní ẹni tí ò bá lè ṣe bí aláàrù lọ́nà òyìnbó kò lè ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba, tàbí ká ní ẹni tí ò bá lè ṣe bí ẹlẹ́dẹ̀ lọ́nà Ìjẹ̀bú kò lè ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba. Irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí òun ni Yorùbá máa ń lò láti máa fi bára wọn sọ̀rọ̀. Àmọ́ irú àwọn ọ̀rọ̀ yìí náà làwa náà ó máa gbé yẹ̀wò tá a máa sọ wúlẹ̀wúlẹ̀ ń tó ṣẹlẹ̀ gangan, ń tó fà á tí wọ́n fi ń lo irú òwe yìí, ìtàn wo ló so mọ́, nǹkan wo gan ló ṣẹlẹ̀ tí irú òwe òun náà fi jẹyọ tó fi wá di pé ní à ń lò láàrin ara wa láti máa fi bára wa sọ̀rọ̀. Ní àpẹẹrẹ tí mo ti sọ síwájú, òun náà ni ó jẹ́ adénú èyí tí a jọ sọ lálẹ́ yìí tí gbogbo wa máa lò láàrin àwùjọ ara wa tá à ní wípé ní Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nínú, Haúsá ló pa Haúsá. Kí ló fà á? Ìtàn wo gan ló so mọ́? Ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ á jọ fi ojú sùnùkùn wò. Gẹ́gẹ́ bí àwọn tójú mi tó nínú ìtàn àti èyí tí etí mi gbọ́ nínú tí mo ti mọ̀ tí mo sì ti gbé yẹ̀wò dáadáa lórí ọ̀rọ̀ Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nínú, Haúsá ló pa Haúsá. Àwọn ẹ̀yà wo gan lẹ̀yà Gàmbàrí, àwọn wo gan lẹ̀yà Fúlàní, àwọn wo lẹ̀yà Haúsá. Mo ní báyìí gangan lọ̀rọ̀ náà ṣe rí. Oríṣiríṣi ìtàn ló sodo nínú òwe yìí, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ àwọn wo náà ń pè ní Gàmbàrí, àwọn wo gan náà ń pè ní Fúlàní, àwọn wo gan náà ń pè ní Haúsá. Gàmbàrí gan kọ́ ni wọ́n ń pè wọ́n, ẹ̀yà Kẹ́mbérì, ẹ̀yà kí mo pè ẹ̀yà Kẹ́mbérì. Kí àwọn ẹ̀yà Fúlàní tó wọ orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ẹ̀yà Kẹ́mbérì ti wà tí wọ́n sì lo ìjọba wọn. Wọ́n á máa bẹ ní etí bèbè Ọ̀sà, Niger, ìyẹn River Niger ní ìlú Kebbi. Wọ́n á máa bẹ ní ìlú Zamfara. Wọ́n á máa bẹ ní ìlú Niger ní àwọn ẹ̀yà Kẹ́mbérì. Àárín gbègbè tí mo dákọ̀ ibẹ̀ ni wọ́n máa ń gbé, Kebbi, ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Niger. Àwọn Kẹ́mbérì àbí Kíyámbérì gẹ́gẹ́ bí wọ́n bá ṣe ń pè wọ́n nígbà wọn àti nísìn, òun ni àwọn Yorùbá máa pè ní Gàmbàrí. Bó tilẹ̀ jẹ́ pé ní gbogbo àwọn tó bá ti wá láti òkè ọya, gbogbo àwọn tó bá ti wá láti òkè ọya, òun ni Yorùbá máa pè ní Gàmbàrí. Tí a bá sì wo Àsíá Nàìjíríà
a ó rí i pé ní ibi tí àwọn Ọ̀yọ́lé wà tẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀yà Nupe àti ẹ̀yà Bàrùbá wọ́n súnmọ́ra wọn. Tí ẹ bá wò dáadáa, ẹ rí i pé ìpínlẹ̀ Nupe, ìpínlẹ̀ Yorùbá ti t'Ọ̀yọ́ àti ti Bàrùbá wọ́n jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá yìí, àwọn náà làwúsá tí gbogbo wa ti mọ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tán fọ́n káàkiri. Ṣùgbọ́n Kíyámbérí táwọn Yorùbá sọ di Gàmbàrí, a máa rí wọn ní ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Niger. Àwọn gan-an ni Yorùbá máa pè ní Gàmbàrí kó tó di pé ní à ń lò ó fún àwọn Haúsá tàbí Fúlàní. Àwọn ẹ̀yà ń bẹ dèní. Tẹ bá ṣèwádìí dáadáa, ẹ rí wọn. Wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Niger lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n sì máa ń ṣe àwọn àṣà àti ìṣe wọn. Àwọn wo wá ní ẹ̀yà Fúlàní gan-an? Àwọn Fúlàní jẹ́ ẹ̀yà tí wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí Shehu Usman Dan Fodio tó ṣí ogun ẹ̀sìn wọ orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn Fúlàní sì gba ìjọba lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Àríwá. Wọ́n gba ìjọba lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Haúsá àtàwọn ilẹ̀ Nupe àtàwọn ilẹ̀ míì báhùn. Kí wá ní ohun tó fa òwe Yorùbá tó ní Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nínú, Haúsá ló pa Haúsá? Mo ní ìtàn fi yé wa pé láàrin ìgbà kan rí, ìjà máa wáyé láàrin àwọn ẹ̀yà Haúsá àti Fúlàní Ìlọrin, tí ìjà yìí yóò sì le gidigidi. Ṣùgbọ́n látàrí àṣepọ̀ àti dídàpọ̀ tó ti wà láàrin àṣà àti ìṣe àwọn Fúlàní àti Haúsá, àwọn Yorùbá sì rí ìjà náà gẹ́gẹ́ bí ìjà ọmọ bàbá kan náà. Wọ́n ò rí bíbà pé ní ọmọ bàbá kan náà kú ni wọ́n, ọmọ tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, torí àṣà wọn àti ìṣe wọn ó ti jọra wọn. Àwọn nǹkan tó ṣokùnfà tí Yorùbá máa fi ń sọ irú ọ̀rọ̀ yìí ni pé, lákọ̀ọ́kọ́, nígbà tí àwọn Fúlàní gba ìjọba lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Haúsá, wọ́n dọmọ pọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ sì sọ Fúlàní àti Haúsá di ẹ̀yà kan náà. Ẹ rí tí wọn yóò máa sọ pé ẹ̀yà Haúsá Fúlàní tí wọ́n bá ń ka àwọn ẹ̀yà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kejì ni pé gbogbo ìlú Haúsá tí àwọn Fúlàní gbà, àwọn Fúlàní rí i pé èdè Haúsá ni àwọn ń sọ, ṣùgbọ́n èdè Fúfúdè tí ó jẹ́ èdè tàwọn Fúlàní tiwọn, wọ́n fi yíùn fi sí ọ̀gá, tí ń túmọ̀ sí pé ní èdè òun ó wà fún àwọn lọ́balọ́ba wọn nìkan àtàwọn ọmọ òye. Èdè òun àárín wọn nìkan náà ti ń sọ. Wọ́n sì fi èdè òun kọ́ àwọn ọmọ wọn dèní. Bí mo ṣe ń sọ fún yín, gbogbo ibi tí wọ́n bá ti ń jẹ ipò ní ilẹ̀ Àríwá ni àbí ibì kan ni tó jẹ́ pé àwọn Fúlàní ló wà ń bẹ̀, gbogbo ọmọ ilé wọn àtàwọn ọba wọn, wọn á máa lo èdè Fúfúdè láti máa fi bára wọn sọ̀rọ̀. Àmọ́ ìwọ̀n ní ká má gbọ́ èdè ìlú tí wọ́n bá ti ń sọ lórí. Èyí tó jẹ́ kẹta ń bẹ̀ ni wípé ní ìlú Ìlọrin jẹ́ ìlú kan tí àwọn Yorùbá máa pè ní ìlú Gàmbàrí, torí wípé Fúlàní ló ń jọba níbẹ̀, tí àwọn ẹ̀yà tó farajọ Gàmbàrí bíi Nupe, Bàrùbá àti Málì àti Haúsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà níbẹ̀, tí ń túmọ̀ sí pé òwe yìí a máa farajọ ohun tí àwọn Yorùbá máa pe àwọn ará Kémbérí wípé tó bá kú ṣe ń múra náà lẹ́yìn náà ṣe ń múra, náà fi máa ń pè wọ́n ní Gàmbàrí. Látàrí bí gbogbo ẹ̀ ṣe wá jọra wọn yìí, nímúra ni, níṣe ni, òun náà lójó wá dàbí ìgbà yìí pé ní apa ẹmọ́ nínú oko ilá, a wá sè nínú ọbẹ̀ ìlàsà, oko ẹmọ́ lẹmọ́ lọ. Tí Fúlàní àti Haúsá tí wọ́n bá ń jà, àwọn Yorùbá máa rí bí ìgbà yìí pé ní ọmọ tẹ̀gbọ́n-tàbúrò ní ń jà, torí pé Fúlàní àti Haúsá wọ́n fi àṣà àti ìṣe jọra wọn. Tí ìjà bá sì wáyé, yóò di dàrúdàpọ̀ látàrí pé Yorùbá ti rí àwọn ẹ̀yà méjèèjì bíi ẹ̀yà kan ṣoṣo, àti pé jíjẹ ọba Fúlàní lórí ilẹ̀ àwọn Haúsá ó túmọ̀ sí pé àwọn Haúsá fara mọ́ irúfẹ́ ọba náà. Òun ló fà tí wọ́n á fi máa rí wọn gẹ́gẹ́ bí ọmọ bàbá kan náà. Àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí
àti àkíyèsí àwọn Yorùbá lórí ẹ̀yà méjèèjì yìí ló fà á kí àwọn Yorùbá máa lo òwe yìí pé Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nínú, Haúsá ló pa Haúsá.